Jo Francis Akeju lo sojo bi. Happy birthday. Ojo ja loja, oje le koyan. Ojo akiti kori, ikudo luwa shani ti e o. Akeju baba, ayo luwa shani ti e o. Francis, ebi ki kuwa ta la fiya. Pepe kolo ki e, ayiku ti nje ba le o. Oko she ifumi, oluwa she ifumi ni ki ti e o. Omo won lo ya koko, shola bright alo ki e o. Gigi ti moji lo ni, akoko ayo lo tamiji. Bipe, o ya gbe ran le ko dide ni tori e ni kan mi. Gbogbo eniyan si mi ka lo sile olojo bi eni eyan mi akeju ojo Francis okunrin iyato to poju owo mo fe dele olola eni nla eni olorun da lara oto oniwa irele pataki lo je laarin ebi laarin ara awon ore omo won loyin akoko ma da bi eji ko ma ro bi ojo akeju ojo Francis aguta solu okunrin dudu bi ewe palo arin gbere bi eni ede ndu egbe okukudun elegan lo fe ki eyi ye ona telegan loju Ladra to bi seyin la bi akeju ojo Francis lojo la gole akeju loyin akoko ti mama re gboju soke so lorun ba wi pe akoni omode baba akeju bu erin wi pe akiropo ohun wole de bi awon ara ile nfi koko sebe fa bada nla diran olojo bi adoja dele iwo la nki oku orire ko ku ni buru lai lai la gale lodu to mare ojo Francis ibi ti o gba koja lawon kan ba be soda oko se ifumi oreke lewa ibi ti o gba koja lawon kan ba be soda omo yin akoko ojo mi Francis onje to mara enu awon kan je te mi bo e toju fefe kore iyan ti brighter onje to mara enu awon kan je te mi bo eyi to je babara Ajoji ojo ni ki se imo loko gaga bi amuni dara to gbajumo to waya mi ojo keji dilogun osu kafa odun la ya jojo bi re olowo ori oluwa seyi fun mi ni mo ki lowo kare o baba olayin ka omo lenje baba oluwa seyi adara bi ojo baba oluwa pẹju mi se bi oluwa ba lo diri ewa ojo amani to tun de lade to fi fun ni oluwa de mi lade bere mu jo baba oluwa fi kayo mi ojo bi re odi lojo to oluwa yan to si tun se logo asasi aye di aye oni mu o tori o ti fi oluwa se igbekele re o ko di subu lailai omo ni opo eyo ke o wa sakara yaya o wa ni na ere pe o wa ki mama ra ki ma ojo Francis Akeju emi re o si opolopo odun laye nitori ododun la rorogo ododun la rausa e ma be iran be ni besu atelesi abenowo igba odun kan ni fun ojo Francis Akeju ojo ebi re yi ko ni je asemo lola wa idu loke Happy birthday to you, Ojo Amani, Amolara bi Ojo Ayarere Ladede Oko Oluwa Seyi fun mi aye are lo ni ka ki oku orire. Aseyi samodun o, asamodun se mi lagbara Eledumare. Won ba bi lere wi pe ta lo kori ewu iseti igbo eyan ma raye. E so fun won wi pe Oluwa Femi Adeniyi Saliu fefe ko le ninje o, mo ki yin aku oyun dalayun basiko.